bá pín o bọ́nà bá jìnnà jìnnà àdópin o àti sáré àdópin aré àbàtìjìyà àdópin ìyá o àti sunsun àti kọ̀ ògiri ó má ti gbẹ̀yìn kọ́ lọ́tẹ̀ ìmọ̀ bẹ́ẹ̀ ni o. ilé òní gbóná kárẹ̀ kó mi mọ́lé ayé òní kóró kàkọ́ nípa ọ̀run o. láyé náà la ó wà títà ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀ ẹ̀kún àkọjá òkùnkùn wá ní wọ́n lẹ́ fáwọn ọmọ Yorùbá ọjọ́ ayọ̀ sún mọ́lé o. Láíláí kan bá ó mà ní láíláí kan bá Yorùbá ò ní dọ̀bálẹ̀ fẹ́nìkan ó ní gbẹ̀yìn kan lọ́tẹ̀ ìmọ̀ o. ẹ̀dìdé dídé bí olókùn ẹ bá jàgbá sílẹ̀ o ẹ rántí àtọmọdọ́mọ oníṣùwà kò ní rẹ̀ wá tá ó fi ṣẹ́gun ẹni tó dé ó tọ́jú ẹni tẹ̀lé ń bọ̀ bẹ́ẹ̀ ni ó lè ní dúró ẹ dúró gbọ̀n ẹ dúró gbọ̀n ẹ dúró gbọ̀n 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 àtúntàgbé oníkan ní òbí ẹ bá sùn wẹ́gbẹ́ ọjọ́ ayọ̀ tún mọ́lé o. Bí a bá kú tí a bá jí a ó mẹ́ni ní fẹ́ràn ẹni bá ṣàìsàn fún mi yóò lè mọyì àlàáfíà. Bí a bá ṣaláìní ká tó wá ní a ó mọyì bàbá fojoojúmọ́ jẹun adá. Ó ti fa fún Yorùbá tí iṣẹ́ ọmọ Odùduwà bàbá mi òkè gàgàgà tí í ṣe níbi lẹ́yìn àṣòótọ́. Ọ̀yọ́, Ìbàdàn, Oǹdó, Ìjẹ̀ṣà, Ilé Ifẹ̀ o. Àkúrẹ́, Ọ̀wọ̀, Ìkàrẹ́, Òwèyí, Èkìtì, Ẹ̀gbóhùn, Ìfẹ́ o. Ìbàràpá, Ilé Ẹ̀gbádò, ẹ̀yìn Ọ̀ṣun, Ẹ̀gbóhùn, Ìfẹ́ o. Ẹ̀yìn Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ o, ẹ̀yìn Ẹ̀sán ọmọ Ìṣàbí. Mo kó nílé mo kálejò mo kí ọmọdé bẹ́ẹ̀ ni mo kí àgbàlagbà mo kí ọkùnrin bẹ́ẹ̀ ni mo kí obìnrin mo kí ládéládé ilẹ̀ Yorùbá mo kí lóyè lóyè mo kí Olódùmarè ọba lórí ọba ọba lónìí ọba lánàá ọba lọ́jọ́ gbogbo ọba tí ń fi ọba jẹ ọba tí ń yọba lóyè òun náà ló sọ pé kúlíláhùmọ̀ máàlíkàlì múlíkì tùtìhìlì múlíkà mọ̀tàṣà ó ní ẹ sọ fún wọn o ẹnikẹ́ni tí ń fọba jẹ tí ń rọba lóyè náà lọ́lọ́run ẹlẹ́dàá ọlọ́run yìí náà lọ́ba tí mo dúpẹ́ fún o mo dúpẹ́ fún Olódùmarè ọba tó tún ṣàánú mi lónìí tó tún sì fún mi lẹ́mìí tó ní kí n máa ṣẹ̀mí gbàgbéjì ẹ̀dá ni wọ́n ti kọlẹ̀ gbégbìn ó fún mi lójú ó ní máa ríran ó fún mi létí ó ní máa gbọ́ ó tún fún mi lẹ́nu ó ní máa sọ mo sì ń sọ kedere gbogbo ẹ̀yin èèyàn sì ń gbọ́ mi tí mò ń wí kódà àwọn èèyàn àtúnkọ sára pé bàbá ẹ mọ̀ ọ́ sọ tó kò dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ẹlẹ́dàá aláwọn ẹgbẹ́ mi tí wọ́n jọ bí wa ẹni tèmi bá láyé àtàwọn tí wọ́n ṣojú mi bí púpọ̀ nínú wọn ni wọ́n ti ṣojú mi sìn èmi náà àti ẹ̀tẹ̀lé mi ìdẹ́tẹ́ tá a jọ sí wọn tá a tún máa padà bọ̀ lé Ọlọ́run tó wá ní kémi gbé wọn síbẹ̀ kémi máa padà bọ̀ mímọ̀ ṣe mi kọ́ bí òun ṣe pọ́ Ọlọ́run ẹlẹ́dàá tó kàn sì ṣàánú mi mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run yìí tíwọ náà bá dúpẹ́ ó yá ọpẹ́ rẹ̀ dà kó dúpẹ́ fọ́lọ́run mo wá kí lọ́ba lọ́ba mo kí ládéládé lóyè lóyè ilẹ̀ Yorùbá adé apẹ́ lórí bàtà pẹ́ lẹ́sẹ̀ èjìgbà lọ́kẹ́ ọpẹ́ lọ́rùn ẹ̀yìn ọba mo súnmọ́ba níwọ̀n ẹgbèje mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà torí pé àrọ́ba bí báyìí náà ni ọba ń pa èmi ò sí nínú abáwọn bọ́ba mi ò sì sí nínú abáwọn rọ́ba fín tó mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri gbogbo ilẹ̀ Nàìjíríà ẹ̀yin olólùfẹ́ mi káàkiri gbogbo ilẹ̀ Yorùbá
ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ wà káàkiri ilẹ̀ Áfíríkà, mi ò gbàgbé ẹ̀yin tẹ́ wà lókè òkun, ẹ̀yin ará Amẹ́ríkà mo kí yín o, mo kẹ́yin ará Yúróòpù, mo kẹ́yin tí ẹ wà ní Asia, ẹ̀yin tẹ́ wà Canada specially báyìí ni mo lù yín lọ́gọ̀ ẹnu. Ẹ ṣeun mo dúpẹ́ tó ẹ wá nǹkan fìdílé àbí kí ẹ fi ìdílé nǹkan. Ẹ bá mi ké sí alára, ẹ ké sájèrò, ẹ ké sí ọ̀rọ̀gún ilé ìlà. Ẹ jẹ́ kó yé wọn pé ètò kan ètò bàbá gbàgede mọ̀ ó tún ti gorí igbá lẹ́ni o. A tún ti wá sójú ìwòran yín. Ẹ ṣeun tí ẹ tún gbà wá lálejò nínú ilé yín lónìí. Ojú tẹ́ fi ń wò mí òkú ní fọlágbára Olódùmarè, etí tẹ́ sì fi ń gbọ́ mi ò ní di. Ní agbára Olódùmarè ọba òkè, ẹ ní kábàámọ̀ àsìkò tí ẹ fẹ́ lò láti fi wo ètò bàbá gbàgede mọ̀ tòní. Ṣáájú kí n tó máa bẹ́tò lọ, gbogbo ìgbà ni mo máa ń sọ wípé ẹ wo bí tí wọ́n kọ subscribe sí, ẹ bá mi tẹ̀ kẹ́yìn náà ó di ara wa kájọ kó ọmọ lùbọ́. Ẹ wo bí tí wọ́n fi àmì aago sí nì, èyí ò ní wọ́n ń pè ní notification bell. Tẹ́ bá ti tẹ̀ yẹn náà, gbogbo ìgbà tí ètò yìí bá ti ń dórí igbá ta ti ń ju ètò yìí sílẹ̀, láìpẹ́ yìí á bẹ̀rẹ̀ live coverage àti Facebook àti YouTube. Ẹ máa wò mí bí mo ti ń ṣe gan-an. Kó wá di báyìí, YouTube ó wá gbé notification fún yín wípé bàbá gbàgede mọ̀ ó ti dé ta o. Tẹ́ ẹ bá ti tẹ àmì aago yìí lónìí mo ṣe ń sọ fún yín pé ẹ tẹ̀ ní ìsìn, torí lágbára Olódùmarè ọba òkè láti October 1st sí 2nd á di full online TV. Ẹ máa wo oríṣiríṣi ètò ìròyìn ní ètò bàbá gbàgede mọ̀ tèmi ń ṣe lórí ìwòsàn àti lórí káàkiri. Kódà á tún máa gba àwọn àgbààgbà lálejò. Àṣà àtìṣe ń kọ́ àwọn yẹn náà gbẹ̀yìn. Mo wá ń fàsìkò yìí ṣàṣírí kan fún yín. Gbogbo ẹ̀yin oníléeṣẹ́ ńláńlá àti oníléeṣẹ́ kéréje ẹ lè wá polówó ọjà yìí nínú iléeṣẹ́ wa, nínú bàbá gbàgede mọ̀ TV, BGI TV. Bẹ́ẹ̀ ni, torí pé a ti di online TV. Kò sí kódà ẹni tó ní ètò tó fẹ́ ṣe, tó fẹ́ ra airtime, àsìkò ẹ̀ ti wà ńlẹ̀. Bákan náà ni pé ẹ̀yin tẹ́ ẹ ní ayẹyẹ tí ẹ fẹ́ pe iléeṣẹ́ wa sí, àṣetán láti lọ bá yín kọ́va ẹ̀. Kámẹ́rà ńláńlá wà ńlẹ̀ bíbà àti láwọn iná lóríṣiríṣi tábà yín fi gbé ayẹyẹ yìí sáyé tí gbogbo ayé ò máa wò yín kedere. Bákan náà ni pé ẹ̀yin fẹ́ polówó ni, owó péréte báyìí lágbà lọ́wọ́ yín. Ẹ ṣáà ti pe nọ́mbà wa, gbogbo yín náà lẹ́mọ̀ bí tẹ́ ẹ lè pè mí sí. Ẹ pè mí sórí nọ́mbà mi ní agbára Ọlọ́run ń ṣe ní dáyín lóhùn. Bákan náà ni pé láti ọjọ́ October 2nd á fún yín ní nọ́mbà tẹ́ ẹ máa pè direct fún ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ market àbẹ́ fẹ́ ṣe nǹkan kan pẹ̀lú wa. Ẹ má wá jẹ́ àti ká sọ iléyá, ẹ má jẹ́ àsọ ìdílé pẹ́. Ẹ jẹ́ àgbé agbada sórí omi ká gbé agbada sórí iná lónìí, ká gbé ọkọ̀ tòní bọ́ sójú omi, kájọ túkọ̀ tòní. Ó sì dá mi lójú pé bùtí ayọ̀ òun náà lájà sí. Ó yá ẹ tó oríṣiríṣi láti kó wá lónìí bíbà níròyìn. Ìròyìn ayọ̀ kan ni mo kọ́kọ́ fẹ́ fi bẹ̀rẹ̀. Ṣé ẹ mọ̀ pé gbogbo ìgbà ni mo máa ń ṣe àdúrà fún ẹ̀yin tí ẹ wà ní Amẹ́ríkà tẹ́jọ́ ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ kan Yorùbá tẹ́ wà l'Amẹ́ríkà. Ní agbára Ọlọ́run gbogbo yín lẹ́kẹ̀ èrò òkò délé. Mo tútù sọ pé ẹ kó èrò òkò délé. Ẹ̀yin tẹ́ wà káàkiri ayé náà o tẹ̀sí l'Amẹ́ríkà, gbogbo yín náà là ń ríṣẹ́ ọwọ́ yín. Àwa ti Nàìjíríà náà kúkú gbẹ̀yìn. Ǹjẹ́ ẹ mọ̀ pé bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, àṣẹ̀yìn ará Amẹ́ríkà, àṣẹ nílà kàyè tó báyìí. Ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ ń gbé Amẹ́ríkà. Yàtọ̀ fún in tí àwọn ọmọ Nàìjíríà ṣe nígbà tí búbù wá sí United Nations, tó sì jẹ́ pé àwọn náà wá lè kúkú àwọn kan tí wọ́n ń gbé placard lé wọn lọ́wọ́, tí wọ́n káṣọ Nàìjíríà sí wọn lọ́rùn, tí wọ́n dójú tira wọn láì ṣe Nàìjíríà, tí wọ́n dójú tira wọn tí Yorùbá finá mọ́ wọn. Jẹ́jẹ́ mọ̀ pé báǹkì kan wà tí wọ́n lò láti fi gbé owó jáde, tí wọ́n ń fún àwọn èèyàn yìí lówó. Èyí ò ní pé $150 àti $500 tí wọ́n fún àwọn èèyàn, tí wọ́n pariwo bá Nàìjíríà ṣe wọ́n ti wọ́n. Báǹkì yìí mà ti dáràn lọ́wọ́lọ́wọ́ yìí. Kódà ọ̀gá tó jẹ́ branch manager báǹkì yìí,
ó ti wà nínú query bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí. Báǹkì náà ni Bank of America. Bank of America wà ní bí ibùsọ̀ tá lè sọ pé ibùsọ̀ 100 tá mọ̀ sí 400 meters sí UN House àti Nigeria House níbi tí embassy Nigeria wà. Ibẹ̀ ni báǹkì yìí wà. Ibẹ̀ náà ni wọ́n ti ń pín owó fún àwọn tí wọ́n kàn lọ kó láàrin títì, àwọn tá mọ̀ sí destitute, àwọn tó yẹ pé wọn ò níṣẹ́, wọn ń tọrọ bárà ní l'Amẹ́ríkà. Àwọn ẹni ní Nàìjíríà ni wọ́n kó jọ o pé kí wọ́n máa wá gbé placard. Àwọn tí wọn ò mọ nǹkan kan nípa Nàìjíríà rárá láwọn ọmọ Amẹ́ríkà tí wọn ò níṣẹ́, tí wọn ò lábọ̀ ni wọ́n kówó fún. Kódà India wà nù wọn pé kó máa gbèjà wọn. Wọ́n fẹ́ fi ọwọ́, wọ́n fẹ́ fi bo irọ́ lójú. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé báǹkì yìí lọ́wọ́lọ́wọ́ yìí àwọn ọmọ Yorùbá ti bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú wọn. Kódà kìí ṣe Yorùbá nìkan, Yíbò náà, kódà lára àwọn Haúsá náà tún sọ̀pọ́ọ̀tì wípé ẹ̀yin lẹ́tọ́ búbù, ẹ̀yin lẹ wà lẹ́yìn búbù tó fi rí àbúrú ìṣe tó fi dójú ti Nàìjíríà. Báǹkì yìí ní ń gbówó jáde, báǹkì yìí ni wọ́n lò láti gbé owó jáde. Nítorí ìdí eléyìí àwọn ọmọ Nàìjíríà máa sọ pé àwọn tí ń close àkáǹtì àwọn kúrò nínú Bank of America o. Ẹnìkan ló wá jáde ló wá ṣàlàyé in tó ṣẹlẹ̀ láàrin òun àti ọ̀gá pátápátá tó ní báǹkì yẹn. Ó kọ lẹ́tà sí ọ̀gá pátápátá tó wà ní ìṣáàjì Bank of America. Ó sọ fún pé lémi tèmi o, ó wù mí kí n close account mi, mo dẹ̀ fẹ́ ṣe lénìí. Ṣé ẹ mọ̀ pé òyìnbó ó jẹ́ nǹkan tí wọ́n pàtàkì ẹ̀dẹ́ èèyàn. Ẹni yìí láti máa béèrè pé kí ló dé, kí ló ṣe ẹ́, ṣáṣe nǹkan tí ò dá ní. Ẹni yẹn níbẹ̀ ni ó ní ẹ̀yin ìlú yìí ló ń gbé búbù níjà láti máa wá bàlújẹ́ níbí, láti máa wá bọ ọmọ Nàìjíríà lójú jẹ́ níbí. Ẹ̀yin lẹ ń gbé owó jáde fún wọn. Báǹkì yín ni wọ́n lò láti gbé owó jáde láti máa tó fi pa irọ́, láti máa fi kántá táwọn Yorùbá ṣe. Ó bà ẹni yìí lẹ́rù, ó bà dàrẹ́tọ̀ wọn pátápátá lókè, ó bà lẹ́rù pé ìyẹn ní Bank of America ti wá ìyọkùnrin yẹn ní bẹ́ẹ̀ ni. Arákùnrin lòun wá kó fídíò gbogbo aburú tí wọ́n ṣe, ibi tí wọ́n ti ń pín owó, ibi tí wọ́n ti ń kó aṣọ fún àwọn ẹni aburú yìí tí wọ́n kàn lọ kó wá, àti bí tẹ́nìkan ti sọ̀rọ̀ wípé òun tó rí owó ń ṣọmọ Nàìjíríà o, wọ́n kówó fóun lówó ni o, wọ́n sì kaṣọ sóhun lọ́rùn, òun sì nídìí owó. Arákùnrin ní ṣóòótọ́ ló ní bẹ́ẹ̀ ni. Ó tó wá ní ẹni tó sọ̀rọ̀ ètò wá lóhun tó wá lọ kó fọ́tò àti fídíò díẹ̀díẹ̀ lórí aburú tí wọ́n ṣe. Tó ó wá lọ mú gbogbo àwọn fídíòs tí wọ́n ti ṣe níbi tí wọ́n ti ń pa àwọn èèyàn, tí Fúlàní ti ń gbèyàn pa, tó ti ń bá àwọn èèyàn, tó ti ń rèpù wọn, tó ti ń gbowó, gbogbo ẹ̀ lọkùnrin kó pọ̀ tó fi ránṣẹ́ sí ọ̀gá Bank of America. Arákùnrin ẹ̀rù bà, ó ní nínú ìlú iná ẹ̀yẹn ní bẹ́ẹ̀ ni Nàìjíríà tí àwọn ẹni ìkọ́ṣọwọ̀ tí wọ́n ń sọ̀pọ́ọ̀tì ṣáwọn òkúkú mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Arákùnrin wa ní òun máa investigate ká tó mọ tó ṣẹlẹ̀. Ẹni 10, ẹni 15, 30, 100 wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kọ lẹ́tà páwọn náà fẹ́ open, àwọn náà fẹ́ close account wọn. Ibẹ̀ lẹ̀rú ti bá ọ̀gá yìí pátápátá pé Áfíríkà ẹjẹ́ ẹ bá ń ta ní branch manager àgbẹ̀ bá ń pè wá. Báǹkì ibi tí wọ́n lò, branch ibi tí wọ́n lò láti fi pín owó yìí, bí wọ́n mà ti farákùnrin query rèé. Ẹ̀yin Yorùbá ẹ káre, gbogbo fún yín, ẹ̀yin tẹ́ ẹ wà ní Amẹ́ríkà, ẹ ṣeun, ẹ kú fọmọnìyàn ṣe. Eléyìí ẹjẹ́ á máa gbogbo ló fẹ́ bọ́ sí torí pé ọ̀ràn ló jẹ́ fún búbú o. Tó bá ti lè di nǹkan tí gbogbo ọmọ Nàìjíríà pátá tó wà, a mọ̀ pé kò lè possible kí gbogbo wọn kú òun bẹ́ẹ̀. Àmọ́ 70% àwọn tí wọ́n open account sí Bank of America, tó bá ti lọ possible pé wọ́n kú ò nínú báǹkì yẹn, nǹkan tán. Torí pé búbù ní ìlú yìí ó súnmọ́ kí wọ́n yá yọwọ́ yọsẹ̀ nínú ọ̀rọ̀ ẹ̀ pé ó gbọ́, ó ti balẹ̀ jẹ́ gan. Ṣé ẹ mọ̀ pé tẹ́lẹ̀ náà ohun tí wọ́n kúkú rìpọ́ọ̀tù fáwọn tó jó lórí l'Amẹ́ríkà ni pé irọ́ ni Yorùbá ń pa, kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ nílùú yìí.
ṣùgbọ́n nísìnyí tó dòdò ti yọjú díẹ̀ táwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní fi fídíò hàn tẹ́lẹ̀ rí náà àwọn tí wọ́n lọ sí United Nations irú àwọn bàbá Bánjí Akíntóyè wọ́n ti submit tẹ́lẹ̀ àwọn protest wọn gbogbo aburú tí Fúlàní ṣe fún Yorùbá gbogbo ẹ̀ náà ni wọ́n ti kójọ náà ti submit tẹ́lẹ̀ tí UN sì ti gbà sọ́wọ́ èmi wá ń retí o kí ni tí US fẹ́ tí UN United Nations fẹ́ ṣe lórí ọ̀rọ̀ n tó ń ṣẹlẹ̀ yìí bóyá lóòótọ́ ni wọ́n máa fún Yorùbá ní referendum àbí wọn ò ní fún wọn ẹ jẹ́ ká máa wo nǹkan tí wọ́n fẹ́ ṣe ṣùgbọ́n tó dùn mọ́ mi ó náà ní cooperation ta need láti ọwọ́ ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ wá diaspora ẹ jẹ́ kó ní kálukú náà tó tún kù kí wọ́n jáde kí wọ́n sanction Bank of America tí wọ́n lò láti lọ fi ṣe tí ò dáa fún gbogbo Nàìjíríà láti lọ fi bà wá lórúkọ jẹ́ nílùú òyìnbó ẹ dẹ̀ descend so low ẹ bẹ̀rẹ̀ sí ní parọ́ ẹ wá lọ kó àwọn ọmọ ìlú míì ẹ kówó lé wọn lọ́wọ́ ẹ kó aṣọ sí wọn lọ́rùn tí ebi ń pa ọmọ Nàìjíríà nílé mo sọ fún wa lánàá pa prepare Nàìjíríà prepare lọ́wọ́ láti ṣe independence 61 years tá a fẹ́ ṣe yìí ṣó ṣe é gbọ́ sétí lọ́wọ́lọ́wọ́ yìí àwọn kan sì ń gbé inú ilé tí èèyàn ò gbọ́dọ̀ sọ pé déèyàn ló ń gbé bẹ́ẹ̀ níbi tí poverty yẹn dé níbi tí ìṣẹ́ òṣì níbi tó dé nílùú yìí mo ní fídíò kan lọ́wọ́ bí ó jẹ́ fídíò bànújẹ́ gan-an ẹlòmíì àwọn kan dẹ̀ ń gbé inú ilé tó jẹ́ pé àwọn àtomi ni wọ́n jọ ń gbé inú ilé irú inú ilé yìí kò jìnnà sédò kò jìnnà sí àwọn nǹkan olóró tí wọ́n máa ń bá omi rìn ṣùgbọ́n nígbà tí wọn ò ní choice ibi tó wo wọn ká ni tí ò síbi tí wọ́n tún lè gbé mọ́ wọ́n ní láti máa gbé bẹ́ẹ̀ ìlú yìí kan ṣo yìí òun làwọn tí wọ́n ń kó owó taxpayers tí wọ́n ń kó lọ ralé sí Dubai tí wọ́n ń kó lọ kọ́lé sí Amẹ́ríkà ọmọ Nàìjíríà wà káàkiri ayé tí wọn ò lè wálé bandit ń gbé àwọn èèyàn pa kò sí security after 61 years a lè dẹnu wa bọ́ ọ̀pọ̀lọpọ̀ ń ṣe jẹjẹ lórí ilẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ń gbé inú àwọn ilé tí ò ṣe é gbọ́ pé déèyàn ló ń gbé bí ẹ jẹ́ àwọn ilé yẹn mò ń bọ̀ náà. Okay, well done. Mama, enter your place. Fine boy, how are you? How are you? How are you? Where do you stay? Yeah, I just parked inside the other room because of empty. Okay, yeah, sorry. How long have you been staying here? What's your name? Over 7 years. Say hi. Rich. Where's your own sister? Yeah, sorry. Not completely. Take one. Thank you. Yeah? Okay. Fine boy, how are you? Well done, ma. Yes, sir. How long have you been staying here? You don't tell. How many years? See your boy. I girl. Nagel, what's his name? Goodness. Goodness and mercy shall follow you all the days of your life. Forever and never. Amen. Okay, now you're picking with that too. How are you? How are you doing? Yeah. Hey, sorry, Mama. Is that the water you used to drink too? No. Yeah, Mama, take. Thank you, okay, sir. no problem. God bless you, Amen. sir. Thank you, sir. Good one. Amen. Amen. Lots of you. Thank you, sir. Thank you. I don't know. Yes, sir. How long letting baby? 2 years. 2 years. Yeah, pẹ̀lẹ́ àǹtí tani. Ìyàwó yín àbí? Ìyàwó mi sá. Ibo ló lọ? Ìlú? Okay. Ẹgbà ẹ fi oúnjẹ. Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ pẹ̀lẹ́.
So bá tẹ́ wá fẹ́ dáná bọ́ọ̀lù ẹ̀ ṣe ń dáná. Morning stove. Ẹ̀yà ibi ẹ̀ náà lẹ ti ń dàrí. Ẹ̀yà ẹ pẹ̀lẹ́ sà. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Daddy, ìwọ́dà. Daddy, ẹ lọ gbà lọ́wọ́ ẹ̀ mẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́, ẹ gbà ta. Àmín o. Àmín. Àmín o. Àmín o. Àmín. Ẹ pẹ̀lẹ́ sà. Báwo lọ̀hún ṣé kò pa yín gbé? Alẹ́ àná lẹ́nìkan sẹ́ndì fídíò yẹn sí mi, mo wò mo dẹ̀ sunkún pé ṣé ẹ̀dá èèyàn náà làwọn tó ń gbé bí? Ṣùgbọ́n àwọn ò ní choice. Ẹ wò àwọn tí wọ́n lọ ń fún wọn lówó ní kí lówó yẹn lè ṣe. Owó tí wọ́n fún wọn yẹn sìn, the only thing tíjọba lè ṣe, Èkó ní Lagos State lẹ́wọ̀ yẹn, èyí tí wọ́n lè ṣe ni kán relocate wọn kúrò ládùúgbò yẹn. Àbí nígbà tí wọn ò bá lówó tó fẹ́ fi gba lébò míì, ìbò ni wọ́n tún fẹ́ lọ. Àwọn ẹ̀rọ àwọn tí wọ́n níyàwó tí wọ́n bímọ síbẹ̀ nínú omi, kàṣọ pé dé èèyàn ń gbénú omi yẹn. Ó jẹ́ nǹkan tó bà mí lójú, ó jẹ́ tó yà mí lẹ́nu parí pé ẹ̀dá kan ń gbérú inú bíi nílùú tó lọ́ba tó níjòyè. A dẹ̀ ń lọ sí Amẹ́ríkà, a lọ ń parọ́ tí ò ní mínì pé Nàìjíríà ìlú tó dá ní kò sí wàhálà kankan. Ẹ̀gbọ́n ṣe bẹ́ẹ̀ ni. Security is nothing to write home about. Ní lánàá fídíò tí mo wá ṣe lánàá, mo gbé wá fún wa pé wọ́n gbé Air Vice Marshal Smith lẹ́kọ̀ọ́, odindi Air Vice Marshal, post yẹn equivalent to Lieutenant General nínú army. Torí pé Marshal ò ní highest. Air Vice Marshal wọ́n wá wọlé, àwọn gọ́ọ̀mẹ̀ntì gbé bí ẹni pé kì í tiẹ̀ ṣe ológun rárá. Ọmọlẹ́yìn ẹ̀ ló wá ń padà sọ̀rọ̀. Ọ́díò yẹn lánàá mo sọ pé ká gbọ́, èmi ò mọ̀ pé kò clear. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní pè mí, wọ́n wá sọ fún mi pé bàbá òun wá ká gbọ́ ọ́díò yẹn, á gbọ́, ẹ má bínú. Mo ti wá gbé ọ́díò yẹn wá lẹ́nu. Lágbára Ọlọ́run ẹ máa gbọ́, ẹ máa tẹ́tí sílẹ̀ sí ìbẹ̀lẹ̀jẹ́ láti gbọ́ ọ́díò yẹn. Torí pé gbàrà tí nǹkan yẹn ti ṣẹlẹ̀, lọ́mọkùnrin yẹn ti ṣe bẹ̀rẹ̀ ló ti sáré pè, ló ti sáré ṣe voice note yẹn pé kọ́ máa bóun pín kiri. Ṣé ìlú tí ò sí security tó jẹ́ pé àwọn èèyàn wọn ò lè rìn kí wọ́n dún kán fìdùnnú rìn kán má bẹ̀rù, a lè sùn kádìjú wa méjèèjì. Mo ń bọ̀, mo fẹ́ play audio yẹn kí gbogbo wa gbọ́. Good evening, House, abeg. This is an emergency, abeg. Air Vice Marshal Smith, I'm sorry, I'm Corporal Ogichi, attached to Air Vice Marshal Smith. Air Vice Marshal Smith, they just come move and just now from site where we dey work. Just now, some gunmen and they are on mask. They just come pull Oga out of the site now. They shot everywhere, but Oga, they managed carry Oga come on me. I dey nearby where Oga say ma fix in vehicle. I'm his driver. So as I come now, I saw them when they went on a boat through the water, but I wasn't down. So I just ran to the site and I found Oga's glass and I saw where he struggled with them before they took him off, sir. Please, somebody to pass the message. They went from Pompansé, this Blenco area in Aja. They rode through towards Ikorodu area through the water. Please pass this information, please. It's emergency, please. Tó ohun yẹn la gbọ́ yẹn, ẹni ló jẹ́ oddly retired Air Vice Marshal Smith. Di òní àti ìgbọ̀wé about 12. Ìbànújẹ́ ni mo tún fi sọ fún wa pé ìmí ìtúnṣẹlẹ̀ lẹ́nìí tèmi tí ẹ wá worst.
nítorí pé gbogbo wa náà la mọ olóògbé Dora Akunyili tí ó ti fìgbà kan jẹ́ olórí àwọn EFCC nígbà kan NAFDAC nígbà kan. Èní nìyẹn ó tún wá padà jẹ́ mínísítà lẹ́yìn ẹ̀. Ọkọ ẹ̀ tó fi ń lẹ̀ lọ sáyé ní àná òde yìí ó ní àwọn agbénipa ni wọ́n lọ yìnbọn pa ọkọ ẹ̀ o. Ọkọ yìí lọ sí Nsukka Nigeria University ní Nsukka. Àwọn alumni association ibẹ̀ níyàwó ẹ̀ ti jáde. Àwọn alumni association ni wọ́n ṣe get together. Wọ́n wá fún ìyàwó ẹ̀ ní posthumous award. Òun ló wá lọ bá ìyàwó ẹ̀ gba award àti ọmọ ẹ̀ kan. Ọmọ ẹ̀ yẹn mo rò pé yẹn wà university ṣùgbọ́n wọn ò jọ gbé. Ọkùnrin lọ gbà ní orúkọ ìyàwó ẹ̀, ó sì fún àwọn àjọ yìí ní 500,000. Níbi tó ti ń padà bọ̀ làwọn àjọ agbénipa, àwọn alọ́kólókígbe, àwọn ẹni aburú tà ń sọ ní Nàìjíríà yìí ni wọ́n máa yìnbọn fún ọmọkùnrin yìí. Orúkọ ọmọkùnrin náà máa jẹ́ Chika Akuyile. Òun náà ni orúkọ ẹ̀, Chike Akuyile. Òun lárákùnrin yìí jẹ́. Wọ́n pàdé ẹ̀ lọ́nà ní ọ̀nà Indemili ní Umuaji ní Indemili local government ní Anambra State. Ibẹ̀ ni wọ́n ka mọ́ o, ó ń bọ̀ láti Nsukka. Ibẹ̀ ni wọ́n ka mọ́ tí wọ́n sì yìnbọn fún un. Mo ní fídíò ẹ̀ lọ́wọ́ tí mo fẹ́ fi hàn wá, torí pé ńgbà tí wọ́n yìnbọn fún un kò kú lẹ́sẹ̀kẹsẹ̀. Arákùnrin náà jìjàdú ẹ̀mí rẹ̀, àmọ́ ẹ ò lè rí ibi orí rẹ̀ o. Mo ti fi nǹkan bò ó, mo ti fi nǹkan bò bí orí yẹn kò ṣeé rí. Wọ́n fi ìbọn fọ́ gbogbo bí ojúmọ́ orí ẹ̀ tó fọ́ yàkàyàkà ni. Ó sì gbìyànjú, ó jà raburabu, ṣùgbọ́n ẹ̀pà ò padà bóró mọ́. Mo ń bọ̀ náà. Kita ka this team eba na onye fa just gbagbo na iru this man. Oi, onon dom no. Right, na the man. Na go dia. Kita ko me na fon bo. Oh. Irú ìlú wo la wà yìí wọ lọ́hùn? Irú ìlú wo la wà yìí? Olówó ò ní fọkànbalẹ̀. Àwa mẹ̀kúnnù ò ní fọkànbalẹ̀. Ọmọdé kò ní fọkànbalẹ̀. Kódà ọmọ iléèwé ò ní fọkànbalẹ̀. Àgbàlagbà pípa ni. Adẹ̀sọ́pà ń ṣèjọba, sọ́pà ń ṣèlú. Pẹ̀lú ẹ̀ náà àwọn èèyàn wá ń lọ wọ́n lọ rìpọ́ọ̀tù àtúnwá ń kàńtà wọn. Àfikẹ́lẹ́nu ọba òkè ó ṣàánú wa nílùú yìí. Àwọn tá ń sọ yìí, àwọn tí wọ́n ti farajì fúnlùú ni o, ni wọ́n ń gbé pa ní kọ̀ọ̀kan ìjèjì. Àìmọye ọmọ ìlú tó jẹ́ mẹ̀kúnnù bíi tiwa tí wọ́n ti pàdánù láìsí tó fẹ́ ṣẹlẹ̀ sí i. Ṣé ìjọba náà dẹ̀ là ń ṣe ìṣá? Ṣé ìlú la wà yìí? Tó àfikọ́lódù ọba òkè ó gba ní o. Ó jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi. Wọ́n gbé kan lánàá odindi ológun. Tẹ́lẹ̀ rí bí olè bá ń ja gbogbo àdúgbò, tí wọ́n bá gbọ́pọ̀ ga sójà kan wà ládùúgbò kan, wọ́n jẹ́ súnmọ́ bẹ́ẹ̀. Tí gbọmọgbọmọ bá ń gbé àwọn èèyàn ní àdúgbò, tí wọ́n bá gbọ́ pé ọ̀gá sójà kan wà níbi àdúgbò yẹn, wọ́n jẹ́ súnmọ́ bẹ́ẹ̀. Àmọ́ nísìnyí ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ mọ́. Kódà wọ́n ń wọ báràkì àwọn àmì lọ gbé èèyàn. Wọ́n wọ báràkì àwọn àmì lọ gbé àwọn àmì náà odindi méjọ̀. Wọ́n pàkan wọ́n jí kan gbé lọ láìpẹ́ yìí ni wọ́n ṣe rí ìtọ́jú gbé. Irú security ta nílùú yìí rèé. Lọ́wọ́lọ́wọ́ ìbò ti ń rínú. Ẹ rí pé àgbà bó báyìí àti wọ one chance. Àfi k'Elédùmarè ọba òkè kó fi ìṣọ́ ẹ̀ṣọ́ wa o, kó máa ṣọ́ wa kó ṣọmọ wa, kọ́lọ́ má jẹ́ káwọ̀ bọ́ sọ́wọ́. Mo ń sọ lánàá lórí ọ̀rọ̀ títì. Ẹnìkan náà pè mí, wọ́n ní fídíò títì tí mo sọ àwọn ò rí. Táǹkà kan ní títì tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣí, títì tuntun, kò tóṣù kan tí wọ́n ṣí títì yìí ní táǹkà elépo bá gùn bẹ̀ kọjá. Títì yìí gé sí méjì débi wípé táǹkà elépo ìjà síbẹ̀, orí wà ní òkè, ìdí àti ìtókù wà nínú kòtò, ó wá kù bí ó ti kọjá. Epo wá ń ṣàn ní Nàìjíríà tá a sọ pé a ní títì, a ní owó, a dẹ̀ ná owó ọ̀hún. Ẹjọ́ ṣé bá ṣe ń ná rèé? Fídíò yẹn lánàá àwọn èèyàn complain pa wọn ò rí. Mo wá padà fẹ́ gbé fídíò yẹn wá kẹ́yìn náà wò ó. Kẹ́ ẹ wo irú bá a ṣe ń ṣe taxpayer ní Nàìjíríà. Àwọn èèyàn sanwó rí.
ìkànnà tó jà fún lọ́wọ́lọ́wọ́ ìwọ́n ní VAT value added tax ibo ni wọ́n ń kó sí báwo ni wọ́n ti ná kò sẹ́dá tó yé o mo bọ̀. Nna afugo ko si abi. This is happening live. With the Lagos I need to go now. I will go up when I finish my journey. Can see. Nah. Oh yeah, all gas now. Oh, it's gas. Oh no fuel. Oh no fuel. When non server. Hey, they la wuga wu. On it to where the road. I say side electrical. Wow, China road. My follow everywhere easy. No. Now, wow. Found a man on each over the road. On my way. Tó ẹ káàbọ̀ padà. Ẹ rí pé mo rẹ́rìn-ín torí pọ́rọ̀ tí mo fẹ́ sọ yìí ọ̀rọ̀ ẹ̀rín ni mo lè pé bí mo ti ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí kí n sọ pé papa yoyo àbí papa.com oyoyo ẹ̀bá náà ti máa ń kọrin nì olóyè Bọ́lá Ahmed Tinubu tí gbogbo ayé mọ̀ sí Jagaban of Gbọ̀ngú wọ́n ti padà dé sí Nàìjíríà o wọ́n ti padà dé wọ́n sì bá àwọn èèyàn sọ̀rọ̀ lẹ́yìn bí oṣù mélòó tí wọ́n lò ní ìlú òyìnbó àmọ́ nǹkan kan yà àwọn èèyàn lẹ́nu ó sì yẹ èmi náà lẹ́nu torí pé wọ́n máa lọ kàmpé fún olóyè Bọ́lá Ahmed Tinubu nílùú òyìnbó kàmpé yẹn kọ́ ni tó kàn mí o bí kì í ṣe pé ibi tí wọ́n ti wá kàmpé yẹn ọmọ Yorùbá bá a ti ṣe sọ tó yìí wípé ẹ jẹ́ kí ọlọ́múdọ́mù yẹ gbé àwọn kan tún sì wà tí wọ́n sọ pé sẹ́ àfikáwọn ṣerú Fúlàní kú wọ́n campaign ó sì dá mi lójú pé ọmọ Yorùbá ló wà ní ìdí ẹ̀ ní tí wọ́n ṣe yìí mò ń bọ̀. Over the weekend, a video showing campaign posters of Asiwaju Bola Ahmed Tinubu superimposed on rail lines and airport terminals in the United Kingdom circulated online. Let's take a look. Okay, is he running or not? I mean, he hasn't come out to say, but... Asiwaju Tinubu and his supporters, they want to start their campaign from the UK. But how much... we don't have diaspora voting, no, exactly. By the way, unfortunately. And the campaign there, maybe the purpose is to encourage people in diaspora, to persuade them, to encourage their people back home to support the Asiwaju when and if he decides to run for the presidency of Nigeria. All right. Well, thank you, guys. That's all I have for you on What's Trending today. I'll see you tomorrow. Well, thank you very much, Ojuneka.
Hundreds of supporters of the former governor of Lagos State, Bola Tinubu, gathered at a private terminal at the International Airport in Lagos to welcome him back home after close to 3 months' absence from the country. The national leader of the opposition All Progressives Congress had traveled out of the country to seek medical attention over a knee injury he had sustained. Decked in colorful traditional attire, the supporters began gathering at the private terminal as early as 9 a.m. They turned out in their numbers to show support to their leader, who had been rumored to be seriously ill. The wait lasted for about 4 hours before the APC leader finally arrived. The APC leader spoke to the media through the moonroof of his SUV, saying he's happy to be back home and condoling those who lost loved ones in the associated airline crash a few days ago in which 14 persons died. But God has done one thing, has shown us His wonder. In the midst of all of this, Feli Agagu survived. His brother-in-law survived. So He has given us room for us to build up to. Addressing to the government, I think we are talking to a deaf ear. Nigeria Aviation is a risk to Nigeria. We have never allowed professionals to run the aviation industry. We created too much bureaucracy and gamesmanship, ethnicship, mediocrity to interfere in our decision. We play with the value and the lives of Nigeria. We have no infrastructure. Road infrastructure. This runway is one of the worst that we landed on. Is one of the worst in the world. He was then driven out of the premises of the private terminal. He made another stop outside, came down from his vehicle, and spoke again to the media, describing rumors that he was seriously ill as unfounded. I thank Nigerians for their prayers and thank many of my well-wishers who are overwhelmingly concerned. They were concerned about the real health, they were concerned about the rumor. Election, the issue of zoning of the presidential ticket by Nigeria's two leading political parties seem to be posing a challenge to the southwest of the country. Some stakeholders in the ruling All Progressive Congress in that region have been insisting on a 2014 understanding of north-south rotation of the presidency for the next general election. Now, our next guest is Omogbolanwo Babawale, the national coordinator for the All Progressive Congress Nigeria's diaspora. He is here to help us briefly interrogate the 2023 elections and the desire for the All Progressive Congress in the Southwest to produce the party's next presidential candidate. I want to say welcome to Newsday. Thank you. All right, let's start it off from this particular issue concerning zoning. What do you make of the clamor within the party to produce the next presidential candidate from a particular region? There may not be any gentlemanly agreement that is written that says after so person leaves the office, so region should take over. When if in the interest of fairness and equity, the North has done 8 years. It is only normal that the power comes back to the South. And that is my stance. That's where I stand. Okay. That's my position till tomorrow. So we must ensure, it doesn't matter where it goes to, but it must come to the South. Yeah. Because the North has done 8 good years by 2023. So it's only normal for the political players to allow justice to prevail. Let it come to the South, then after another 8 years, then North can come. What about the Southwest? When it comes to the South will decide. You know, we have the Southwest, the South-South, and the Southeast. So the South is the issue here. Let it leave the North and come to the South. So when it gets to the South, the 3 regions that make up the South will now decide on who they want to give the ticket to. Okay. All right. Do you have a follow-up? Yes. Okay. Let's since we're talking about the Southwest, one name keeps popping up every single time. We've even seen pictures, flooding social media about
campaigns already, posters of a particular man, talking about a chieftain of the APC, Chief Bola Ahmed Tinubu. Well, I'm here as Omobala Lukman Adetun Babawale, the Nigerian coordinator of Nigerian diaspora for Asiwaju 2023. And we are proud to identify with Asiwaju. We have seen his antecedents. We have seen what he has done in the past and what he's still currently doing, even though he's not in power. So that is why we feel among all the people that have shown interest, even though they may not have shown interest, we are trying to see everything humanly possible to ensure that Baba comes out and fly the ticket of the party. So we believe in him so much. That is why some eggheads from the diaspora come together. They came together with like mind to see, okay, how do we now spread the gospel of a message of Asiwaju come 2023? Can I ask about the strategy of posting campaign flyers in foreign lands? What exactly was the idea behind that, and has it been achieved? Let me correct an impression. We are not campaigning yet. Okay. We are only sensitizing the public. Sensitizing. Because we don't want to be fined by the INEC or whatever. Right. We are only telling the public, come 2023, the only man we have seen so far, judging by from all the pedigrees of the people, the political players, is this man that can consolidate on whatever legacy that the Buhari Osinbajo presidency is leaving behind. So what we are doing right now is to sensitize the public, not campaign. Okay. Sensitize the public about the message of hope that is embedded in a Tinubu presidency. That's what we are doing. Okay, sensitize the foreign... Sensitize the public, the general public, Nigeria and outside throughout the world, on the message of hope that Tinubu presidency will bring into Nigeria and Nigerians. Okay. All right, some would question and ask that shouldn't his health status probably be a determinant factor, because we've actually seen in the Nigerian political landscape between 1999 and date whereby we've had absentee presidents, so to speak, at some point in time or other. And some would say it has derailed democracy and development here in Nigeria. That's a very subjective question. Anybody can fall sick. You and I, we do fall sick, and we go for medics. I'm sick right now. So the fact that Asiwaju is not around, is going for medical attention, is not a factor here. We have seen young Nigerians go outside the country for treatment. We have seen Governor Yaya Bello, we have seen Alhaji Atiku Abubakar, we have Dino Melaye, we have seen the likes of Fayose going for medical attention. Who raised eyebrow? Why should the Tinubu's medical attention raise eyebrow among Nigerians? I think it's just for pure mischief. For me, it's about competence. For me, it's about the skills to navigate Nigeria from its murky waters of uncertainties. Does Tinubu have these competence and skills? Yes, he does. So the fact that he's in the UK receiving attention is a very subjective question. Anybody can fall sick. So you I'm not saying of course everybody can fall sick, but with precedents serving to give us a parameter to judge some of these things, with what happened to Musa Yar'Adua, and also what happened to the president talking about Muhammadu Buhari, people are a little bit skeptical about the health status of the next leader. Let me tell you for a fact. Asiwaju Bola Ahmed Adekunle Tinubu is not sick. He's well, he's hale, he's healthy, he's kicking. He only goes there for medical attention. And he's well now, and he will come back to the country soon, and everybody will see him that this man is very agile, contrary to what is going on in the narrative in the media. You know, the problem with what we have in Nigerian media is that we engage in sensational headlines just to drag traffic to our portals. So Tinubu is hale and healthy. He just went there to just have some medical attention, just like any other person. But so he's finally was quoted saying that he went for an operation. Well, we have seen other people that have gone there. They have not corroborated what Governor Fayose said. Usually people who go for operations are people who are ill, but we'll leave that because it is true. He is a human being. He's allowed to fall ill. Sure. But sometimes, you know, the message is mixed, and it's not necessarily the media that mixes it. I think I want to clear that up. Sometimes it is the information we're given is contradictory, and it is hard to, you know, clear through the waters, which is why you're here to help us. Well, do that. when information comes from the public to the media, it is the duty of the media outfit to do what is called investigative journalism, to ascertain the information that is coming from outside, to filter which one is good and which one is fake. So that we don't, you know, whatever people see on your TV, that is a very popular TV. Yes. They will take it, they will run with it, run to town with it. So that's why we have to be very, very careful on information that we churn out every now and then.
All right. All right, okay. Now let's, in a bit to press it further, not to hamper on the health status of Asiwaju Bola Ahmed Tinubu, because that's not the focus here today. Why do you think he's the ideal candidate to take Nigeria forward? I mentioned something briefly a while ago. I said, before the group of black-minded persons came together to vote for, to choose Asiwaju as their preferred candidate, we have considered a number of parameters and yardsticks. We have taken into consideration a number of factors, and we discovered that which were competence, skill, experience, almost everything. And we discovered that in all of those people that we considered, he has a better resume. And the antecedents are there to prove this right. You will agree with me that from 1999 till date, he is perhaps the only governor that is, the only former governor that is still relevant among his contemporaries. Wait, come again? You agree with me, from 1999 till date, he is the only governor, former governor, that is still relevant politically. Mention any of his contemporaries that ruled from 1999 to 2007 that is still relevant today. Unfortunately, we've run out of time, so we will leave that question hanging right there. And thank you so much for joining us, Mr. Babawale. Ibi tí wọ́n ti campaign fún Bọ́lá Tinubu Ahmed àti dídí ẹ̀ padà bọ̀ òun náà lẹ́rí yìí. Ó yẹ jẹ́ ká wo kí ló fẹ́ ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá. Ṣèbọ́n ti padà dé. Fúlàní kan tó dé, Fúlàní ti sọ pé kò sáyè ní Aso Rock ní 2023. Bàbá sì ní dandan àfi káwọn di president ní 2023. Kọkùnrin tàtọ̀rìn kóbìnrin tàtọ̀rìn káwo ta ni ó lòmí lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Ṣé gbogbo àwọn tí wọ́n ń béèrè fẹ́tọ̀ Yorùbá ṣáwọn ni wọ́n correct? Tó ti ẹ̀bà mi inú jẹ́ ni pé àwọn ọba kan tó sì ń tún sọsẹ́ wípé ẹkún ni Yorùbá sun báwọn fẹ́ lọ. Èmi ò ní dárúkọ ọba kankan, èmi kì í ṣe abáwọn bọ́ba. Àmọ́ ẹ̀yin bàbá yìí tẹ́ ẹ torí pé tí wọ́n fún yín tẹ́ ẹ torí ẹ̀ tẹ́ ẹ lọ sọ àwọn kan ti ẹ̀ wà bí Yorùbá ṣe ń ké tó bí wọ́n ṣe ń pa Yorùbá tó. Private jet ni wọ́n gbé lọ síbi ibi wedding ọmọ Búbù ní Àbújá. Ẹ káàsán, ẹ pẹ̀lẹ́ ṣe wà àti ẹ̀yin tẹ́ wà lórí platform. I don't just get on any platform láti sọ pé mo fẹ́ fi mẹ́sẹ̀gì lẹ̀. Mẹ́sẹ̀gì máa wá filẹ̀. Ó gbọ́dọ̀ wà genuine. Ó máa wà authentic. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣé ẹ ń gbọ́ mi? Mo fẹ́ ká múra lẹ̀ o. Ẹ má jẹ́ kẹ́rù báyìí. Ogun bọ̀ o. Ẹni tó bá sọ fún yín pé ẹ̀ ní jagun, ó ń tàn yín ni o. I approve this message. Èmi náà ni. Èmi tí yín kan náà ni. My plan early this year was to ẹ máa gbọ́ ẹni tó ń sọ̀rọ̀ yẹ máa mọ̀ wípé èèyàn kan tó jẹ́ pé ó ṣe gbòógì nínú òṣèlú wọn nínú UK yìí ni o. I'm also a politician, a member of the opposition party. Ṣùgbọ́n àṣírí ńlá kan ni mò ń fún yín. The day I found out wípé tí bá tiẹ̀ jẹ́ step in, try to help my people, the Yoruba people, try to help Nigeria, to save Nigeria from bloodshed. Mo rí pé kò ní ṣiṣẹ́. Ẹ wá bi mí kí ló dé tí mo ṣe rò bẹ́ẹ̀. Kò ń ṣe pé bóyá mo rò bẹ́ẹ̀, but mo mọ̀ bẹ́ẹ̀ ni. Nítorí pé mo mọ̀ wípé Fúlàní tó ń lùlù tílù yìí ṣáà ń dún ṣáá, tílù kọ̀ tí ò bẹ̀. Nǹkan kan ló wà lẹ́yìn ẹ̀. Èèyàn kan ló jókòó sẹ́yìn Fúlàní tí Fúlàní fi lọ sílé Ìgbòho tó fi ṣe nǹkan tó ṣe. Èèyàn kan náà ló jókòó sẹ́yìn Fúlàní tí Fúlàní tó fi kidnap Kanu. And Kanu is a British citizen. Ó sì wà nú ẹ̀wọ̀n bẹ́ẹ̀.
wọn ò rí nǹkan kan ṣe sí. Do you understand me? Am I trying to make sense? Gbogbo àwọn kinní yẹn kò ṣókùnkùn sí mi. Gbogbo àwọn kinní yìí lèmi ti mọ̀ pé bó pẹ́ bóyá ó máa ṣẹlẹ̀. Torí pé mo mọ̀ pé bí politics ṣe ń play nìyẹn. Nítorí pé mo mọ̀ wípé even stepping in is not enough to help my people. It's not enough to save Nigeria. It's not enough láti avoid bloodshed tó ṣì bọ̀ wá ṣẹlẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá mi ò tàn yín láti kẹ́ gbọ́ mi. Obìnrin lẹni tó ń bá yín sọ̀rọ̀ yìí tí ò bá rí kò ní sọ o. Bàbá jẹ́ sọ àkú, bàbá jẹ́ ìwé náà àkú. Kí ló dé tá ṣe kúkú sọ òótọ́? Tẹ́ bá ń dúró de international community kó wá help yín. Ẹ̀yin ọmọ Yorùbá Ọlọ́run ní jẹ́ kẹ́ parẹ́. Torí àwọn gan ló ń ṣe yìí. Àwọn gan ló wà lẹ́yìn Fúlàní. Àwọn gan ló ń jẹ́ kí ìlú tí Fúlàní lù tó ń lù tó ṣà ń lù ṣà tí ò bẹ́. Àwọn gan ni wọ́n fẹ́ jẹ́ kí Nàìjíríà pín. Nítorí pé they have lots to lose. Tí Nàìjíríà bá pín kò sí nǹkan tẹ́ lè ṣe tó máa gbọ́. Wàláhì ẹ lọ kọ́lẹ̀. Òótọ́ ni mò ń sọ jáde fún yín yìí o. Gbogbo effort yín ló ń block. In particular the United Kingdom. Èṣù gidi tó dress inú masquerade òun ni wọ́n o. Èṣù bàbá ńlá èṣù ṣùgbọ́n náà máa gbàgbára lọ́rùn. Ẹ lọ kọ́lẹ̀. Ó lè ṣe díẹ̀ ká tó débẹ̀ ṣùgbọ́n Ọlọ́run ni wọ́n ti ń ṣe bọ̀ for over 400 years. Àsìkò yìí Ọlọ́run ni ó máa bù wọ́n lọ́wọ́. Ṣùgbọ́n èyí náà ní títí yín tẹ́ máa ṣe o. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, my dear brothers and sisters, my dear Yoruba brothers, kò ń ṣe Yorùbá nìkan ni kíní yìí bá wí o. Ẹ bá mi sẹ́ndì ẹ̀ títí tó máa fi dé ọ̀dọ̀ àwọn Biafra. Ẹ̀yin èèyàn mi, tẹ́ bá mọ plan tó ń lọ lọ́wọ́, wọ́n fẹ́ da Nàìjíríà rú o. Nǹkan tẹ́rí ló wà l'Afghanistan nìyẹn. Irọ́ ni o, kò ṣòdìdí wọn o. Wọ́n dálẹ̀ náà ni. Nígbà tó rí nǹkan ṣe sí mọ́. Ẹ lọ kọ́lẹ̀ o. Ẹ̀yin èèyàn mi, my fellow Yorubas and my fellow Biafrans, ẹ lọ múra ogun. Ẹ fira yín ṣọ̀kan, come together. When you come together, no force, I repeat, no force can stop you. Ẹ máa win it. But if you decide to go it alone, Yorùbá fẹ́ dá lọ. Yorùbá náà fẹ́ dá ṣe. Anyway, no, you will lose. Biafrans, Yorubas, come together and fight this battle. Tẹ́ bá jẹ́ ti fight the battle yìí, tẹ́ ti fight it tán. Kólúkàkú kó máa lọ tiẹ̀. Kólúkàkú kó lọ ní ìlú tiẹ̀. Ìgbà yẹn lẹ máa ní ìsinmi o. Ẹ lọ kọ̀rọ̀ tí mo sọ yìí lẹ́ o. Kò ní pẹ́ ṣẹlẹ̀ mọ́. Òótọ́ ni mo sọ fún yín o. Nígbà tí mo ti rí pé effort mi kò ní work, mo ti rí àwọn tó wà behind nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Mo ti rí àwọn tó ń support Fúlàní. Gbogbo nǹkan tí Fúlàní tó láyà tí wọ́n ń ṣe lọ́wọ́ báyìí. Ó ń ṣe pé Fúlàní láyà o. Ṣùgbọ́n igi kan wà ní ẹ̀yìn wọn tó dúró tì wọ́n. Òun ló ń authorize ẹ̀, òun ló ń fún wọn láyè tó ní kí wọ́n máa ṣe. Rí pé bó ṣe ń ṣe náà, igi kan ò mì wọ́n. Kò sí nǹkan kan tó ṣe wọ́n. Kò sí nǹkan kan tó mì wọ́n. International community gan ò condemn wọn. Rí bó ṣe fi yín sílẹ̀ tó fọwọ́ lẹ́rọ̀ tó ń wò yìí. Wọ́n yí ẹ̀yẹ lábẹ́lẹ̀ torí nǹkan tó wọ́n fẹ́ kò ṣẹlẹ̀. Òun ló ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀
lọ́wọ́ báyìí mo ń sọ fún yín pé this same international community they are actively planning and to conspire against Yoruba and against Igbo. Ẹni kí ló dé? Nítorí pé àwọn náà ti wá rí pé it's imminent. Wọ́n ti rí pé ó máa ṣẹlẹ̀. Wọ́n ti rí pé Nàìjíríà máa pín. Wọn ò dẹ̀ fẹ́ kó pín. So they are trying their last card and they will do anything. Wọ́n rẹ́dí o láti lo gbogbo àwọn terrorist kó wá pa yín lọ yamayama. Wọ́n kí ẹ àwọn tẹ́ ń ròyìn. Wọ́n preach human rights lílo wọn. Ṣùgbọ́n tó bá ti dé Africa wọ́n believe pé territory wọn láfíríkà wọn làwọn ní àrà tó bá wọn àwọn làwọn lè fi ṣe. Wọn kí ẹ kí terrorist kan kó destroy ibẹ̀ mineral resources bíbẹ̀ làwọn need. Therefore I urge you Yoruba Biafrans come together. Ó ṣe wo nǹkan tó jú rí lẹ́nu lè sọ o. Inú jì àìmọye revelation but dear brothers and sisters it's going to be bloody. Ọ̀nà ẹni tí ó bá fẹ́ kọ́lọ́run ràn lọ́wọ́ ó ní pàtì tiẹ̀ tó máa play. Mo wá hàn jí ń sìn pé ẹni pàtì tiẹ̀ náà tẹ́yìn náà máa play. Pátó ta fẹ́ jà yìí spiritual. Ẹ má wò pé ìṣẹ̀ǹbáláyé nìkan ló máa gbà yín lẹ̀ o, irọ́ ni o. Gbogbo tactics tẹ́ bá ní ẹ deploy. Ẹ má hesitate láti dìde o. Ẹ gbé àkàrà yín dánú tí time yẹn bá tó. Ẹ dà sí wọn lójú gbogbo ọ̀nà. Ìtòrúkà agú bá mọ̀ ṣe olùkọ́ agú mọ̀ ṣe. Ẹ̀yin wo àmì Nàìjíríà. Ìjẹ́ mọ̀ pé gbogbo àwọn terrorist ni wọ́n ṣá. Ẹ̀ ń complain. Gbogbo yín complain ni pé àwọn repentant Boko Haram ló kún nínú àmì. Wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Wọ́n mọ̀ plans wọn síbẹ̀ nítorí gbogbo plans wọn. Ṣé rí gbogbo plans wọn wọ́n ti fẹ́ perfect ẹ̀ tán. Any moment from now, I repeat, any moment from now, anything will happen in Nigeria. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Bẹ́ẹ̀ ni mo ń sọ fún yín. Tó bá ń fún yín ní message, ẹ má fojú wé message kankan. Ẹ má fojú wé rárá. Wọ́n bá ní kẹ́ fast, ẹ jọ̀ọ́ ẹ fast. Ẹ jẹ́ kí n rí comment. Bóyá àwọn èèyàn tó pọ̀ ti gbọ́ audio yìí, bóyá kí n stop ẹ̀ ká continue tàbí ẹ ìfẹ́ gbọ́ sí. Because ìwà níwájú tẹ́ máa fi mọ̀ wípé ẹni tó ń sọ̀rọ̀ yẹn information ló pa. Or you know authentic tó tick you know tó stamp ẹ̀ òun nǹkan tó ń pa tó ń rọra ń jù fún wa yìí. Tó bá ń gbọ́ pé authentic tó tick bàjẹ́ pàpà tó ń fi stamp lé lórí òun lẹni tó ń pàṣẹ ló ń pàṣẹ. Nǹkan tí mo ṣe fẹ́ fún yín ní mẹ́sẹ̀gì yìí. Mo yẹn wá mẹ́sẹ̀gì látòrí. Nǹkan tó tì mí tí mo ṣe fún yín ní mẹ́sẹ̀gì yìí gangan ni wípé kẹ́ẹ̀dẹ̀ stop láti máa pe international community to come to your head because bẹ́ẹ̀ ṣe ń pè wọ́n yẹn àwọn gan ló wà behind gbogbo nǹkan tó ń lọ Nàìjíríà. Ẹ̀yin rò bí wọ́n pé Fúlàní nìkan lẹ́yìn ń bá jà. Irọ́. Àwọn gan ni kò sí ẹ̀bẹ̀ tẹ́ lè bẹ̀ wọ́n. Wọ́n ní dáhùn. Èṣù ni wọ́n. Èṣù tó ṣe pé òkúta yẹn ti wà láyà wọn. Kò sẹ́bẹ̀ tẹ́ máa bẹ̀ wọ́n tó máa gbọ́. Ní wà láyé ẹ lọ́kọ́lẹ̀. Ó ní èmi ni mo sọ fún yín. Inú jì. These are wicked people. They don't care about you. They don't care if you're doing fine. They don't care if you die. They don't give a toss about you. Ṣẹ̀rọ̀ bóyá kẹwàá láyé yẹn ó kàn wọ́n ni. Wọ́n prefer kó gba gbogbo lẹ́yìn kó gba gbogbo mineral resources síbẹ̀. Kó dẹ̀ dà yín sínú igbó
ọ̀pá yín nǹkan táwọn fẹ́ gan nìyẹn. They prefer your mineral resources to you, to your life. You are meaningless to them. You are nobody to them. So why are you calling on them? The more you call on them, wọ́n hasten plan wọn ni. Wọ́n plan fún yín lọ́wọ́. Ìdí àwọn reason ọ̀sẹ̀ plan tí wọ́n ti rí pé wà imminent. They know Yoruba nation has come to stay. They know Biafra nation has come to stay. But however, I need to what I would say. Because Yoruba nation or Biafra nation has come to stay doesn't mean pé ẹ máa sáré rí bẹ́ẹ̀ yẹn. Wọ́n lè fa owó àgọ́ sẹ́yìn. Tẹ́ ẹ bá fẹ́ kó fa owó àgọ́ sẹ́yìn. Ẹ tètè kẹ́ wá nǹkan ṣe sí. Ẹ dìde be determined. Ẹ má jẹ́ kẹ́rù báyìí tó gun yẹn bá dé tán. Ogun yẹn ti súnmọ́lẹ̀. Ẹni tó bá prepare ogun yẹn ò ní bá lọ. Ṣùgbọ́n ẹni tí ò bá prepare ogun yẹn máa bá lọ. Engineer, please, ẹ jẹ́ kí n stop ẹ̀ bí báyìí máa continue mo kàn fẹ́ kọ́ mi. The world is enough for the wise. Ẹ má fi ṣeré o. Now, brother tó mi sọ nǹkan kan bẹ́ẹ̀ nǹkan tó wà nínú ọkàn mi òun ni nǹkan tí wọ́n sọ wípé attitude àwọn people yìí àwa tá a wà nínú UK àwa tá a wà lórí field yìí tá wà tá you know tá wà tá rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí a mọ̀ wípé bìtìkó nǹkan tó ń kọ sí wa ò dá rárá. Prime Minister wa pẹ̀lú bóyá àwọn tí UK ń bíbá ni mò ń sọ o pẹ̀lú àwọn tó nǹkan tó ń kọ sí wa kò wá òkè kò dá rárá. Kẹ́ wo nǹkan tí ó ṣẹlẹ̀ tí àwọn Biafra tán lọ ṣe ní bóyá bíi 3 weeks ago. Kẹ́ wo mọ́ ikú ọmọ kékeré lọ sí rally yẹn. Níwájú ibi tí Prime Minister rí nǹkan tó ń ṣẹlẹ̀ àwọn obìnrin ó sùn sílẹ̀ lẹ́bà wọ́n ṣe oríṣiríṣi kò wúkọ́ ẹ mọye ìgbà tí Buhari tó ti wá nínú bá ṣe ń sọ ìnáṣẹ́ mọye ìgbà tán fi mú Nnamdi Kanu ó ti wá tóun àti president ẹni ibi tán ti lọ mú tán jọ ṣe off camera meeting. Gbogbo ariwo tá ń pa ní àti ọjọ́ yìí ṣẹ́rí bọ́n ṣe silent because báyìí náà ṣe wà pẹ̀lú Buhari. Wọ́n dúró pẹ̀lú Buhari, wọ́n dúró báyìí pẹ̀lú ẹ̀dẹ̀ mọ̀ wípé mo ní ọmọdé tí ò bá bá tán ó máa bá àròbá ní bàbá àtàn. Èyí Prime Minister wa ń bí òun náà bá tàn ó bá tàn nǹkan tó ń jẹ́ Nàìjíríà àwa náà dẹ̀ bá tàn. Àwa mọ̀ wípé àwọn ìran tòun náà àwọn Fúlàní náà gbé fáìlì lé lọ́wọ́ tí àwa náà dẹ̀ mọ̀ wípé àwọn ẹni tó gbé fáìlì lé lọ́wọ́ yìí wọ́n claim pé àwọn làwọn nílẹ̀ Nàìjíríà ẹ understand ṣe rí pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí tún gé fọ́ ni bó tó bá yẹ pé ṣe la láǹfààní láti lè tún gbọ́ ọ́díò yìí dáadáa ni ara ló ta woman yìí ara ló ta ó rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ó máa continue láti ẹ jẹ́ ká play ẹ jẹ́ ká continue because wọ́n statement kan wà tí woman yẹn lò ń bẹ́ẹ̀ máa mọ̀ wípé Ọlọ́run wà lẹ́yìn àwa Yorùbá torí pé. Ọjọ́ tí mo rí pé UK ní bàbá ńlá #1 àwọn ní chairman àwọn tó fẹ́ bà Nàìjíríà jẹ́ ọjọ́ yẹn ni mo decide pé I am not going to get involved. I am not going to raise this issue with my party. Mo fi dákẹ́ tí mo fi ń wò. Ọ̀rọ̀ yìí dàbí ẹni tó ṣe pé ó rí bí tó lè sá lọ́wọ́ ó rẹ́ni tó jẹ́ lè sá lọ́ba ju Ọlọ́run lọ. Mo ṣàkóń gbàdúrà sọ Ọlọ́run ni. Àmọ́ this is a very strong message. Fún ẹ̀yin Yorùbá àti Biafras. Very strong message. Come together and fight. Tó bá létí. Mi ní kẹjọ come together láti form ìlú kan náà, don't get me wrong.
come together and fight this battle, you will win together. Tolukaku bá jẹ́ ti win, Tolukaku máa bọ́nu ara ẹ̀ lọ. Tolukaku lọ ní ìlú àti ẹ̀. Igbo wà ní Biafra. Ẹ̀yin Yorùbá, ẹ jẹ́ ní Yorùbá land. Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ win ní battle yìí, ẹ need láti come together and fight it together. Ẹ bẹ̀rẹ̀ iṣẹ́, ẹ bẹ̀rẹ̀ sí máa plant àwọn tó máa bá yín ṣe iṣẹ́ yìí, ẹ plant wọn lẹ́ẹ̀lé. I urge you to take this message serious. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní UK bí tẹ́ ń kọ lẹ́tà sí MP yín. Irọ́ ni o, ẹ rí bá ṣe ń dá yín lóhùn. Ẹ máa gbọ́ o. Tẹ́ bá fẹ́ já mi o, ẹ̀yin tẹ́ bá ti kọ lẹ́tà sí MP yín. Tẹ́ mọ̀ pé ti kọ lẹ́tà, ẹ kà bó ṣe response wọn ẹ kà. Ẹ rí pé wọ́n ṣe nǹkan kan sí. Wọ́n kàn máa calm yín down ni. Ṣé gbọ́? Ẹ̀yin ò mọ̀, you don't know the reason behind it. Because àwọn gan lè ṣú bíbẹ̀. Ní èmi mú eléyìí. Because I'm a member of the opposition party. I'm a member of the Labour Party. Ṣé gbọ́? Mo mọ̀ pé èṣù ni wọ́n, èṣù ní UK. In particular, this current government tó tẹ̀ wá dé. Ẹni tó mọ̀ nǹkan tó ń sọ ni ṣé gbọ́ position tó wà ń sí pé mẹ́mbà ibi tó ń jẹ́. Tó tún sọ wípé. Ṣé gẹ̀rí ambassador yìí? Ó ń béèrè wípé ẹ̀yin tẹ́ ti kọ lẹ́tà kí náà fi fún yín lésì. That means ó mọ̀ wípé wọ́n kọ lẹ́tà wọlé ó dẹ̀ mọ̀ wípé nǹkan báyìí náà fi ń fún wọn lésì. Ìyẹn nínú UK tàwa yìí ni o. Nínú UK tàwa yìí ni. Náà ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Tó ń pè ní Catriona or whatever her name is. Èṣù tó ń rán wá kó wá destroy ẹ̀yin Biafrans àti Yorùbás ni. Òun ló ń họ́dà action tí federal government ń ṣe táwọn Fúlàní ń ṣe òun ni ó ń discharge òun ló kàn fún wọn ní instruction wọ́n jẹ́ ń ṣe gbogbo nǹkan tó ń fún wọn pé kọ́ ṣe ọ̀nà ṣe o ẹ ṣọ́ra fún ọmọbìnrin yẹn o kò síbi tí ó bá wọ̀ ikú máa ń wọ̀ bẹ̀ àrùn máa ń wọ̀ bẹ̀ èṣù máa ń wọ̀ bẹ̀ destruction máa ń wọ̀ bẹ̀ ẹ lọ wo Zimbabwe òun ló lòun gbà tó fẹ́ destroy economy Zimbabwe obìnrin yìí kan náà ni ẹ lọ wo Somalia òun yìí kan náà ni wọ́n lòun bẹ́ẹ̀ kí ló ṣẹlẹ̀ gbẹ̀yìn ní Somalia ogun ẹ lọ wo Sudan òun yìí kan náà lọ́dún bẹ́ẹ̀ kí ló ṣẹlẹ̀ gbẹ̀yìn ní Sudan ogun náà ni ṣebí Sudan jẹ́ ti pín sọ́nà méjì nsìn ẹ lọ wo Afghanistan náà òun yìí kan náà ní UK lòun bẹ́ẹ̀ kí ló ṣẹlẹ̀ pẹ̀lú Afghanistan náà kí ló ṣẹlẹ̀ gbẹ̀yìn lẹ́nìí nígbà tó jẹ́ fẹ́ destroy Nàìjíríà náà ẹ rí bó ṣe ra báyìí gbé wá sí Nàìjíríà òun náà lọ́jọ́ tí wọ́n ń lò fún yín sìn ṣẹ́yìn òre ni ó lọ sílẹ̀ Ìgbò ó lọ bá àwọn elders wọn sọ̀rọ̀ kò pẹ́ tó lọ síbẹ̀ tó kúrò ń bẹ̀ àwọn Fúlàní wọ́n rò ammo tank wọ ọ̀dọ̀ àwọn Biafra wọ́n bẹ̀ sí ní pa wọ́n lọ nígbà tó tún yá ó tún gbéra lọ sí South West ó lọ kí Aláàfin ó tún lọ kí ọba Èkó ẹ rí pé kò pẹ́ tó tún kúrò ń bẹ̀ ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ náà ni ogun wọ ọ̀dọ̀ wa náà ìgbà yẹn lọ́wọ́ àtàkì ilé Ìgbòho ìgbà yẹn lọ́wọ́ tó kó àwọn èèyàn wa ìgbà yẹn lọ́wọ́ tó pa wọ́n tún lé Ìgbòho títí wọ́n tún lé wọ Bẹ̀nẹ̀ ẹ̀yin ṣọmọdé náà you can actually connect the dots àwọn ló ń ṣe gbogbo kínní àwọn náà wà nídìí iṣẹ́ yìí èmi ń sọ fún yín pé mo mọ secret wọn ni mo mọ bó ṣe ń operate èṣù ni wọn ẹ má tún pe èṣù mọ́ wí kó wá help yín Fulanis and the British government they are actually conniving against Biafrans and Yorubas they are working together against Biafrans and Yoruba so tẹ́ bá ń pè wọ́n ẹ waste time ara yín ni ẹ tún pe èṣù sínú life yín ni ẹ tì wọ́n kúròkúrò don't ever call them to help you èṣù ni wọn àwọn gọtọ kó èṣù wọ Nàìjíríà nìyẹn mo jẹ́ ń sọ lọ́wọ́ báyìí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ they are actively planning bó ṣe máa já Nàìjíríà gbà finally because wọ́n ti rí pé Biafra and Yoruba nation has come to stay wọ́n ti rí pé new nations will be birthed from Nigeria.
and they know it's imminent. Wọ́n dẹ̀ fẹ́ kí kíní kan ṣẹlẹ̀ torí àwọn wá gbogbo ọ̀nà láti fi block ẹ̀. Nigeria máa múra o. Terrorists want to invade Nigeria at any time from now. They are actually in our midst. Wọ́n lè bẹ̀rẹ̀ ẹ lọ múra lẹ̀. A word is enough for the wise. Ẹ má disregard the message. Ẹ ṣí ẹ̀dẹ̀ bí tẹ́ bá lè ṣí ẹ̀dẹ̀. Ẹ ṣí ẹ̀dọ́dọ̀ àwọn Biafra. Ẹ ṣí ẹ̀dọ́dọ̀ àwọn Yorùbá. Ìjọ ẹni tó bá létí. Ó dà bẹ́ẹ̀. Gbogbo ẹ̀dá tó bá ti jẹ́ dòdò kò lè sòdodo láíláí. Òdodo ò lè tẹ́nu ẹ̀ bọ̀. Òun náà ni tó ń ṣẹlẹ̀ tá à ń rí yìí ló fi jẹ́ pé àwọn ọba kan tún sì wà lẹ̀ Yorùbá tí wọ́n nígbàgbọ́ pé gbogbo ẹkún bá fẹ́ lọ abẹ́ṣe ẹkún lásán làwọn kàkún. Àwọn kàkún pé ẹ̀ ń pariwo ẹnu lásán ni torí pé kí ni wọ́n ti jẹ́ dòdò ó sì di dandan kẹ́nu wọn má sòdodo láíláí. Ẹni tẹ́ ń retí tẹ́ fẹ́ gbé síbẹ̀ ti dé. Fúlàní sì ti sọ pé àwọn làwọn fẹ́ rìtẹ́ ní 2023. Ọkùnrin ti ń tàtọ̀rìn obìnrin ń tàtọ̀rìn ẹ jẹ́ káwa fọwọ́ lẹ́rán ká máa wò bóyá tiwa ni wọ́n sì máa ṣe gbẹ̀yìn ni o bóyá àwọn fúnra wọn ni wọ́n máa wá wíìnì gbẹ̀yìn ẹ jẹ́ àwọn tó fẹ́ ṣẹlẹ̀. Reno Mokiri ó ti sọ ó ló dá bẹ́ẹ̀ báwọn Fúlàní ṣe sọ fáwọn máa tó gbàjọba 2023 ó nígbà yẹn bí orí South máa wá pé dáadáa. Ẹ̀yin tẹ́ ẹ ní dandan àfi kẹ́ ṣerú náà tì kú ó yá ẹgbọ́n voters card yín kẹ́ tó lọ dìbò 2023 kíyà máa wá jẹ ọmọ Yorùbá dáadáa nígbà tí wọ́n bá pa owó níbí tí wọ́n bá kó owó iṣẹ́ wa bí tí wọ́n lọ kó lọ ilẹ̀ Haúsá tí wọ́n lọ fi develop bẹ̀ kódà Niger kódà Chad value added tax ó níye trillions tí wọ́n lọ ń pa omi wa ń bí ó níye tí wọ́n ń palẹ̀ lórí wọ́n lọ náà sílùú wọn ni àwọn ìlú lórí bó ṣe rí ẹ wo bí àwọn táwọn èèyàn sùn ẹ wo nú omi táwọn èèyàn sùn ta tó tàn tó bá jẹ́ pàwọ́ là ń pawó wá bí là ń ná ń bì ṣé bí wọ́n á rówó kọ́lé tó dáa ilé àwọn ẹlẹ́jẹ̀ wọn tó ń pè ní locust house wọ́n á fi àwọn èèyàn síbẹ̀ àìmọye ọmọ tí ò lè lọ léèwé mọ́ nítorí pé kò sówó léèwé tí ó san free education á wà oúnjẹ ńkọ́ ó níye tá à ń rà àpò rẹsì tẹ́lẹ̀ àpò rẹsì bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí kò less than 25,000 lọ́wọ́lọ́wọ́ yìí àwọn nǹkan kéékèèké tá à ń rà tó jẹ́ pé kì í jọjú tẹ́lẹ̀ wọ́n ti di owó gegere a sì ń pawó yìí nílùú yìí àwọn kan kò sápò àwọn kan wọ́n lọ fi ra lé Dubai wọ́n fi ra lé sí Amẹ́ríkà wọ́n fi ra lé sí London òṣìṣẹ́ wà nínú oòrùn ẹni máa jẹ́ wà ń bò jí ó lójú mọ́tò táwọn ọmọ tí wọ́n ń lò àwọn ọmọ tí wọ́n ń fẹsẹ̀ gba geography ẹsẹ̀ kiri tó ti àwọn ọmọ jìnnà àìmọye graduate tó jẹ́ pálí lásán ló ń sòyìnbó sí lójoojúmọ́ èyí tó bá jàjà rí márúwá wà ó mà kú oríire o tó ṣe àgbàwá ẹ̀ tí wọ́n sì gbé fún ó mà kú oríire ẹjọ́ kí la wá ń kàwé fún gan ojoojúmọ́ dẹ̀ ní yunifásitì ń gbówó léléèwé iléèwé tí ò sí hope ìwé táwọn èèyàn kà tán ríṣẹ́ fi ṣe irú ìlú tá a wà yìí rèé tó bá jẹ́ pé ìlú tó dáa ni tó bá jáwọn olórí tó dáa la nẹ́ni ṣe bí ṣe ló yẹ kí wọ́n fi àwọn owó tí wọ́n ń kó kiri billions lákàntì billions of dollars tí wọ́n ń kó kúrò Nàìjíríà gbogbo gbà kí wọ́n fi túnlù ṣe kí wọ́n fi dá education lẹ̀ kí wọ́n fi dáṣẹ́ sílẹ̀ ọmọ graduate tán á sì ríṣẹ́ ṣọ̀rọ̀ yóò rí báyìí 1970s 1980s Nàìjíríà ò rí báyìí àwọn èèyàn ríṣẹ́ ṣe ṣùgbọ́n nísìnyí kọ́ ẹgbẹ́ ayé ló fẹ́ sápò Nàìjíríà ẹ sàtì ẹ̀jẹ̀ máa rí nǹkan kan ṣe lọ́hùn Ọlọ́run á ṣàánú wa lódùmarè àgbàdua wa lẹ́ẹ̀kan sí ìwọ tí o bá ti subscribe fún wa wo ibi tí wọ́n kọ subscribe sí kó bá wa tẹ̀ ẹ́ kó o sì tẹ̀lé wa bákan náà ni pé ẹ wo sáyìn aago àmì aago tó wà níbẹ̀ yìí òun náà ń pè ní notification bell ẹ bá wa tẹ̀ kẹ́yìn náà dára wa gbogbo ìgbà tá a bá tó ti gbé fídíò míì síta lẹ́ẹ̀máa wò ní kedere bákan náà ni pé ayé ti ṣí sílẹ̀ o ẹ wá polówó ọjà yín lórí channel wa àbẹ́yìn náà wo bí studio wa ṣe rí ni àìparí ẹ̀ o àṣeṣiṣẹ́ lé lórí lọ́wọ́ àsìkò ti sílẹ̀ fún yín láti wá polówó ọjà ẹ fẹ́ ṣe ẹ láyẹyẹ ni tẹ́ ẹ fẹ́ pe BGI TV sí bàbá gbàgede mọ̀ television stations ẹ pè wá á wà bá yín gbé ayẹyẹ ìsáyé àwọn ò wá síbẹ̀ àwa gan náà ń pè ní abolóde fẹ́ lójú lọ́wọ́lọ́wọ́ yìí
àbá yín gbé síta. Bákan náà ni pé ìwọ fẹ́ ra airtime bóyá ẹ ní nǹkan kan ṣe ẹ fẹ́ preach kan ni àwẹ̀ ń bọ̀ ni nǹkan kan ṣe ni gbogbo tẹ́ bá fẹ́ ṣe airtime ayé ti wà ẹ ra àsìkò á sì bá yín gbé sáyé. Bákan náà ni pé ẹ fẹ́ polówó ọjà lówó tó péréte tẹ́sì fẹ́ kí gbogbo ayé mọ̀ ń pa ọjà yín. Ṣé Yorùbá sọ pé ìpolówó ọjà òun náà ni àgúnmu òwò. Ẹ wá darapọ̀ mọ́ wa ẹ bá wa ná ẹ sì rí pé dáadáa báyìí ló gbẹ̀yìn ẹ̀ fún yín. Láìpẹ́ tá a bá bẹ̀rẹ̀ sí ní pariwo iléeṣẹ́ yín nísìn kíákíá la yóò mọ̀ kíákíá la yóò sì máa bá yín nájà. A wà l'Amẹ́ríkà a wà London a wà káàkiri ayé ni wọ́n ti ń wo iléeṣẹ́ wa. Gbogbo ayé ni ó gbọ́ nǹkan tẹ́yìn ṣe. Ó yá ẹ gbá wa láago. Gbogbo yín náà lẹ mọ̀ nọ́mbà mi. Ẹ pè nọ́mbà mi Airtel tí máa ń lò yìí. Ẹ pè kẹ́ béèrè kíákíá ní dá yín lóhùn. Ẹ ṣé o. Tó oníyanṣẹ́ ọlọ́kà ṣé o. Gbogbo ẹ̀yin tí ẹ bá wa jẹ́ tèmi gbogbo yín náà ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Èmi ọmọ yín náà rèé Aláwìyé Adébáyọ̀ Sàbúrì ọmọ bàbá tíṣà l'Ábẹ́òkúta ló ń fi àsìkò yìí sọ fún wa pé láyọ̀ o.